Àwọn tá a jọ rí bí mi tá a jọ jẹ́gbẹ́ ní ń bá sọ̀rọ̀ sórí gbéwìrì olè ń kọjá lọ àjẹwà ń tàka ilé baba ńlá kú bá bá a ta ní ìgárá ọlọ́ṣà ò lè wọ̀ sọ ibi ìbàyánu kọjá ajá tí ó gbó tẹnu rí ó ya. Bàbá la ṣe wá sí lójúde ẹlòmíì tí wọ́n ń kẹ́fín pé ṣé wọ́n sọ̀tàn lé wa fún ni bọ́rọ̀ tá a sọ bá jọ ti lé yín ajẹ́pẹ́ lé yín náà ń bẹ nínú ilé tọ́nà láfi wá sí fún ṣe lónìí. Bàbá bàyá ló nìyún. Wọ́n sọ ọ̀rọ̀ wo ò sì ní jọ tiẹ̀ àmọ́ bàbá tó bá délé àwọn àgbálẹ̀ yóò rọ́tàn fún ọ pé ibi tó ti ń bọ̀ àti rí wà sí tó gbọ́n bẹ̀. Àwọn táwọn jọ jẹ́ ẹgbẹ́ ẹjẹ́ àwọn káká ronú sí kankan kí sì ní nǹkan òun ni wípé àwọn àgbààgbà tàná bí wọ́n ti rí ni bàbá Bàyárí yìí o kéèyàn tẹ ara rẹ̀ ńlẹ̀ fọmọdé kọmọdé sì lè bá àdàgbà lára rẹ̀ bàbá Bàyá ò ní torí bọ́jọ́ orí rẹ̀ ti mọ kí wọ́n máa wá sọ pé ọlọ́mọdé bàbá Bàyá ò bọ́ dọ́gba níta torí wípé kí wọ́n náà bá lè dàgbà bíi tiwọn ní. Èmi wà sọ wípé gbogbo èèyàn tó bá rí bíi ti yín. Bàkún fi náà sí mẹ́fìlánìkẹ́ yìí fìdá fún ẹ. Orí rẹ̀ ò pé pẹ̀lú gbogbo tọ́lọ̀ ń ṣe fún ẹ o. Wàmí sílẹ̀ ní mísíkì fẹ́ràn fi ìlímọ̀ ká. Orí rẹ̀ ti dàrú pẹ̀lú gbogbo tọ́lọ̀ ń ṣe fún ẹ yẹn o. Kún fi náà sí. O lè láti wọ̀ tán rí pẹ̀lú gbogbo tọ́lọ̀ ń ṣe fún ẹ yẹn o. Kún fi náà sí. O lè kúnlẹ̀ ayọ̀ pẹ̀lú gbogbo tọ́lọ̀ ń ṣe fún ẹ yẹn o. Kún fi náà sí. Orí wípé wọn náà ò fẹ́ káwọn èèyàn ṣàǹfààní lára rẹ ni o. Kún fi náà sí. Mi ti náà ní báyìí fi náà fà á. Gbogbo ẹni ọba ra tùràrí nìkan kọ́ ní gbádùn tùràrí rẹ̀. Allahu akbar. Wàmí sílẹ̀ ní mísíkì. Ìjọba bàbá Bàyá ń ṣàìsùn lórí kan bá lè máa kéwú. Fáwọn fi ìlímọ̀ ká. Wọ́n ṣàìsùn ní lórí kan bá lè máa kéwú. Wọ́n wá máa kéwú àwọn pẹ́sẹ́ gbogbo ayé kọ́ ní gbádùn kéwú tọ́mọ̀ ni. Yàmútù ìmọ̀ríhù wálé àṣàrù táyà. Gbogbo àwọn aráàlú yìí gbogbo àwọn baba ńlá kú bàbá rẹ náà tí wọn náà gbó wọn máa nì. Yàmútù ìmọ̀ríhù. Gbogbo àwọn baba ńlá kú bàbá rẹ náà tí wọn gbó kọ wọn máa nì. Yàmútù ìmọ̀ríhù. Torí wọn ṣàwọn ni o. Wálé àṣàrù táyà. Ẹni kò ní wọlé àtàní kò bẹ́kún jáde o. Ẹbí kọ́ dìkìrú túlà sàmà. Gbogbo tọ́lọ̀ ṣe fún Mọ̀lánà Sheikh Adamu àwọn nìkan ni wọ́n sunkún rẹ̀ ní kọ̀rọ̀ wọ́n sì fi ṣe gbogbo ayé láǹfààní Subhana Rabbika.